Òkú tí a ní àwọn aláṣẹ. Jésù ó ti gbàgbọ́dọ̀. Ẹ̀jẹ̀ lérewé. Ìyẹn ṣàká o. Ó ti fọ ilé fún Jésù Kristi. Bàbá tí wọ́n ń gbé ẹni ọba mọ̀ pé òun fẹ́ kú tẹ̀lé ní kọfọ́ kan. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ mọ̀ pé bí ẹ bá ń béèrè òǹjiyọ̀ ìrìn yẹn ní jẹ́bẹ̀. Ẹ̀yin ọmọ wo ìdá ẹgbẹ́ òkú ẹ̀tẹ̀ lónìí. Sinimá ti tún àtọ̀dá idán. Ọkùnrin ńlá ni. Àtọ̀dá idán. Òkèlú kan tó gbòde òru. Níbo ló ti rí àmàrà? Kò sẹ́ni tó yé. Ẹ má bú ẹ má sa ẹ má sọ̀rọ̀ ẹ lẹ́yìn abẹ́rẹ́ lára bí àjẹ́. Èṣù. Wọ́n ní gùn lọ́sàn. Tó bá sì ti dalẹ̀, wọ́n ní wọ́n gùn lálẹ́. Èmi kẹ̀. Ní màá pọ̀ yẹn. Láì ṣe ràkúnmí. Living thing ni mí. Tọ́jọ́ rẹ̀ bá lè ti pọ̀ jù, wọ́n pa ọ́. Sinimá ilé ó lè lálejò. Àtọ̀dá idán ni àwọn tó wò ní ó kọjá bẹ́ẹ̀. Sinimá ti tún àtọ̀dá idán. Ọkùnrin takuntakun porogodo bí ògbódà. Ìgbé káká ibi tí tí ó gbójú ò ní padà yín. Àtọ̀dá adéjẹ́ ìlú gbàgánlógún ọ̀kasà ògúnmọ̀kùnrin kàkà àbájá. Ó dára kò ṣe é mú. Ó ṣe ń gbọ̀ tí ó mọ̀ gbòsì yọ tí ó mọ̀ gbàgbé níbi tí yóò ń pópó. Ọlọ́run àwọn kan ní mi ò agaga ìwọ yìí Ọlọ́run rẹ mọ jẹ́ kọ́ẹ́kọ́ kan máa pè mí ń dán lásán mo dàbí Ọlọ́run fún ọ. Àwọn ọ̀dẹ̀ tí wọn ò mọ tí wọ́n ń pè ní idán tí wọn ò rí iṣẹ́ idán nínú ayé wọn náà máa pè é wèrè. Ó gbọ́ bí mo ti sọ ni ó ti dé idán mi. Pásítọ̀ dídán náà. Ó máa ń wọ̀ bí òwúrẹ́ àtàgbà àdéhùn àbí ìjìwọ̀lú. Sinimá ti gbóná jù kí ló dé. Àbá aláṣírí o. Adekola. Wá kí ló bá ní. Adekola. Sáré tú. Nípa ìfẹ́ olùgbàlà Ọlọ́run Ọlọ́run ọmọdé. èmi àtọ̀dá